Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akabo sí BIYO tó wà. Gẹ́gẹ́ bí ohun tí a ń bára wa sọ, ọ̀nà ni pé ní àwọn àǹfààní tí èèyàn máa ń rí nípa pé tí èèyàn bá ti rí bí manager square ó pọ̀ jaburata. So inú ẹ̀ náà ni tí a ti rọra dárúkọ wípé ní ash-shu'ur bit-tahassun yóò jẹ́ nǹkan tó sọ wípé ní yóò fail dáadáa wípé ní alhamdulillah tọ́rọ̀ ní ti ẹni kí n rí kí ní ẹ̀ parí torí pé bí òkè lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bákan náà èèyàn lè rí àsìkò tó bá ṣẹ́kù mbẹ̀ yóò lè mọ fi rí bí spend pẹ̀lú àwọn family ẹ̀ òun gangan tó lè fi develop ara ẹ̀ náà. Bákan náà nínú títún bẹ́ẹ̀ tí ń jẹ́ àǹfààní tí a lè rí fún ẹni tó ṣe pé ní ó bá mójútó àsìkò náà ni injazul ahdaf. So yóò lè rí bí achieve kí ni àwọn aims and objectives tó ní lórí tó torí ẹ̀ ṣiṣẹ́ tó fẹ́ ṣe. So mo sọ pé nígbà tí èèyàn bá ti rí bí actualize tó ń pè ní dreams ẹ̀ lórí wípé ní ó fẹ́ ṣiṣẹ́ kan yìí tí mo gbé bá ṣiṣẹ́ ìyá nǹkan kan báyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ ọtí so ó wá sí ọlọ́run àni kó wà ṣe fẹ́ nínú tí mo ṣẹlẹ̀ náà ni torí pé nígbà bá ti rí ibi ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ so definitely hádàfù tó ní lórí iṣẹ́ ọtí hádàfù tó rí lórí nǹkan kan ẹ̀ ń gbọ́dọ̀ achieve ẹ̀ so nínú nǹkan tí wọ́n sábà ṣẹlẹ̀ ni tí èèyàn bá ń rí bí manager square otherwise tí èèyàn bá manager square èèyàn ò ní orí iṣẹ́ yẹn ṣe àkọ́kọ́ ẹ̀kejì ni pé ní kò tún wá ní rí bí achieve ẹ̀ ní hádàfù ẹ̀ nígbà tí o tiẹ̀ ti ṣiṣẹ́ bọ́ọ̀lù ti fẹ́ rí hádàfù ẹ̀ àbí kí ló ń pè èròǹgbẹ̀ lórí iṣẹ́ tó fẹ́ ṣe bọ́ọ̀lù ti fẹ́ rí bí ṣe tahqiq kò lè rí bí achieve kò lè rí hádàfù tó lóun fẹ́ rí wọn níbo jẹ́ pé kò sí ní tó yẹ kó ṣe àìmọ́ wá sí ní tó yẹ kó ṣe ló léèdì rẹ̀ lọ síbi pé ní kò achieve kò rí bí rí èròǹgbà rẹ̀ tó torí ẹ̀ gbé kalẹ̀ àìmọ́ wá rí òun náà ṣe ó lè wá padà wá di ní tó ṣe pé kò ní rí ṣe mọ́ àbí kó pẹ́ kó tún waste àwọn àsìkò kan kó tó rí pé yóò padà wá rí ṣe kó tó rí pé yóò padà wá rí achieve àwọn onígbà mi tó ṣe pé ní kọ́lọ́n kó sànù wa ẹlòmíì àsìkò tó yẹ kó lọ sí school àti ìranù ìrégbè ní fi ń ṣe káàkiri ṣùgbọ́n kò tètè yé ẹlòmíì sì ni ó sì yé ó kọ́ sáré pé kó ń kọ́kọ́ waste àsìkò òun títí bóyá tó yẹ kó lo 4 years ní school ó bá dẹ̀ ti ń lo 8 years sáà náà rí bẹ́ẹ̀ nítorí pé kí ni bóyá látara yìí pé ní kò rí bí manage àsìkò yẹn nítòótọ́ àwọn other factors lè lead to that àwọn kankan míì lè ṣẹlẹ̀ tó ṣe pé ní lè kọ́sẹ̀ tó ṣe pé ní àwọn tó ṣe pé ní ọdún mẹ́rin lè yẹ kó lọ ní school ó bá di ti ń lọ ọdún mẹ́fà àbí ní ọdún méje nǹkan kan míì lè ṣe nítòótọ́ tó ṣe pé ní ó lè contribute but nínú nǹkan tí yóò máa contribute sí irú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní pé tí èèyàn bá ti rí àsìkò ẹ̀ manage ó lè kọ́sẹ̀ látara wáyé pé ní a sọ fún ẹ pé ní ta fẹ́ gbèsè nínú àsìkò náà ló ṣe pàtàkì so bó lẹ́ni tó ṣe pé ní kò mójútó ẹ̀kọ́ ẹ̀ nígbà tó wà ní school wọ́n bá wí títí eré náà ni wọ́n ti yé bí kò bọ́ sí fíìdì kó lọ́wọ́ gbá bọ́ọ̀lù àbí kó bẹ̀ tí ẹ̀kọ́ kò yí gbéwé ẹ̀ kì í kàwé ẹ̀ kì í kàwé ẹ̀ títí wọ́n repeat class lẹ́ẹ̀mẹwàá wọ́n repeat class lẹ́ẹ̀mẹwàá gbogbo àwọn tó lè jọ jẹ́ classmate ẹ̀ schoolmate ẹ̀ gan pàápàá ó wá di bàbá àgbà ní school gbogbo àwọn yòókù ni wọ́n ti lọ gbogbo generation tó tún dé lẹ́yìn títí àwọn tó ń filẹ̀ lọ́wọ́ tó ń lọ ní eré ní ṣùgbọ́n kò tí ì mójútó ó pẹ́ kó tó realize pé ní kí ni tí ń ṣe mí kó tó wá rí pé ní wọ́n ṣẹ̀ wá jára mọ́ wọ́n sì wá ń ṣe wá parí nígbà tí ó parí sí wọn di nǹkan bí ọdún 8 kó tó parí university. The reason is that kò mójútó kò manage àsìkò ẹ̀ wọ́n ti kò ká àsìkò yẹn kún tó bá yẹ kó kà kún ni torí pé ní láàrin ọdún 8 tí sẹ́yìn jáde yẹn ẹlòmíì gan ti gba masters díẹ̀ ó tún gba masters lé lọ́wọ́ abẹ́mọ́ lára látara wípé ní àìká àsìkò kún so that try láti sọ ní pé ní so tí èèyàn bá ti waste àsìkò tí ò lo àsìkò bó ṣe yẹ kó lò kò ní rí bí achieve tó yẹ kí ó achieve àìmọ́ rí bí wá achieve ẹ̀ yóò tún wá padà wá gbé lọ síbi pé ní ó lè mọ́ rí nǹkan kan ṣe bọ̀rọ̀
àbí kó sí pé nígbà tí ó bá rí sí ọjọ́ gan ti lọ. Gẹ́gẹ́ bákan náà irúṣẹ́ tí èèyàn fẹ́ achieve yẹn gan pàápàá nínú àǹfààní tó ń bẹ ń bi kéèyàn fi àsìkò ẹlẹ́ náà ni nítorí pé kéèyàn rí àsìkò ẹ̀ manage nìyẹn. Nítorí pé kí ni tó bá manage àsìkò ẹ̀ yóò lè ṣe iṣẹ́ tó ṣe pé ní yóò jọyọ̀ lójú gan, yóò tún dá gan, wọn pé àṣẹ lágbáyà ló ṣe bẹ́ẹ̀ ní wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé kò ní jẹ́ nǹkan àṣùwáyé ni pé kéèyàn kàn ṣe nǹkan jẹ́ wúruwúru, àní pé kó tó di pé táwọn olùsọ kákan sáǹsì tí a ṣe wọ́n kàn sáà ṣe wúruwúru nígbà tí ó ṣe ní àsìkò tó yẹ kó ṣe. So tí èèyàn bá ní enough time láti ṣe nǹkan ẹ pé yóò ṣe lọ́nà tó ṣe pé ní kò sẹ́ni tí kò ní mọ̀ wò pé lágbáyà ló ṣiṣẹ́ orí yóò fara balẹ̀ sí gẹ́gẹ́ tí ẹ̀sùn sí yẹ, yóò sì rí pé òun rí pé àsìkò tán fílẹ̀ fóun láti fi ṣe bóyá èèyàn díjọ ní business pẹ̀lú ẹnìkan ni wọn kì í má wọrí ẹ wá nìkan bíi a week má ti bá yín parí sẹ́yìn ó dé wà determine láti ṣe control rẹ̀ ó bẹ̀rẹ̀ sẹ́nà ó wá ṣe lọ́nà tó ṣe pé ó gbà yá yìí púpọ̀. So ẹ wo irú ìyẹn achievement tó rí yẹn, so ó fún ní nàwáyà tó dáa, ó fún ní irú iṣẹ́ tó ṣe pé ní ó ń jọni lójú tó ṣe pé yóò gan lè kọ́ fẹ́ nìyẹn kó tó fẹ́ ẹlòmíì wá fún òun náà. Ṣùgbọ́n tí ó lè ṣe léyìí náà lè tó ṣe pé níbi tí ń ṣiṣẹ́ náà ní ti ń kíyèsí àsìkò rẹ̀. Gẹ́gẹ́ bákan náà èèyàn lè máa ṣe taqlil adad al-aqta' al-mumkin irtikabuha. Ọlọ́run bá ní al-kamal ń bẹ fún pípé, kò sí bí èèyàn lè sọ pé ní èèyàn wà determined tó àbí focused tó láti ṣe nǹkan kan, kò sí bí èèyàn sì lè níyàn control àsìkò ẹ̀ tó. Àkàkà míì náà máa ń ṣẹlẹ̀ tó ṣe pé ní ó lè ṣẹlẹ̀ unexpectedly tí ó lè fẹ́ bá ṣe mọ́ ẹ̀ lọ díẹ̀ tó ti bí èèyàn ṣe sọ àsìkò tó. Bọ́ntà fẹ́fà yẹn mẹ́rin náà ni pé ní ìmọ̀ kéré èèyàn lè ṣe taqlil ẹ̀ èèyàn lè minimize irú mistakes tó yẹ kó wáyé, àwọn errors tó yẹ kó wáyé ní tó ṣe pé ní tó bá ti ń di àsìkò míì tí irú ẹ̀ fẹ́ wáyé tó fẹ́ ṣe yóò lè mọ ọ̀nà èèyàn tó fi gbà ṣe, yóò ti tún lẹ́nu kankan mí ìpinnu òkè ẹ jẹ́ kí báyìí ní àjẹká sí kìíní. So yóò lè minimize irú errors tó yẹ kó wáyé, àwọn àṣìṣe tó yẹ kó wáyé ká ní kò bá tún mójútó ká tí ò bá tún control àsìkò ẹ̀ ni. So àǹfààní yẹn yóò mọ̀ bẹ fún ju ẹni tó ṣe pé òun ò tiẹ̀ control àsìkò tiẹ̀ mójútó àsìkò rárá. Oríṣiríṣi àwọn mistake, oríṣiríṣi àwọn errors, oríṣiríṣi àwọn àṣìṣe gbogbo ẹ̀já burata ní òkun bí titi ẹ̀fẹ́ tó ṣe pé ní kò sọ àsìkò tó rí tí ò sọ àsìkò iṣẹ́ wúrúwúrú iṣẹ́ tí ò yóò ṣe pàjáwìrì yóò kàn sáàsì bó ṣe rí náà ni ó mọ̀ ṣe kalẹ̀ látara pé ní àsìkò tó yẹ kó ṣiṣẹ́ kò ṣe. Gẹ́gẹ́ bákan náà ziyaratul muratab lè ṣẹlẹ̀ fẹ́ lómi ńgbà mi tí wọ́n bá wà níbi iṣẹ́ tó bá perform iṣẹ́ bẹ́ẹ̀ àti bó ṣe yẹ wọ́n á increase the salary ẹ̀. I think this one is generally known. Tí wọ́n bá ti yàn bá ti bí yàn bá ṣe ń perform sí performance ẹlòmíì náà ló máa ń lead ẹ lọ sí wípé ní kí wọ́n tún fún ní promotion. Bọ̀n ìfẹ́ tó ṣe pé ní ìfàdíọ̀díọ̀ ni kò tún ní kásẹ́kún bá tún wò ní ó tún wá. So irú ẹni bẹ́ẹ̀ ẹ rí pé ní ọ̀gá náà mọ̀ pé eléyìí ò tiẹ̀ tí ì ṣetán eléyìí ṣe wọ́n dà gan kàkà bẹ́ẹ̀ gan pàápàá wọn tún lè yọ kùn bí sẹ́ni nítorí pé kí ni kò wà mindful pẹ̀lú time ẹ̀ pẹ̀lú lásìkò ẹ̀. So kàn sáà ń lò bó ṣe wù àti bó ṣe yẹ ni. And then yóò mọ̀ bẹ fún yàn yóò jẹ́ kéèyàn lè ní as-saytaratu ala al-yawm. Kí la gbà lérò pẹ̀lú eléyìí ni pé òun kò mọ̀ pé ní alẹ́ ní alhamdulillah àsìkò oorun nígbà tó bá fi máa di lálẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ máa wò ó kó tó di pé ó sùn pé kí ni mo ṣe lénìí látàárọ̀ títí fi di alẹ́ tí mo fẹ́ sùn sísá dáadáa mo fi ṣe ni àbí ṣe àbúrò wáyé pé ṣe dáadáa rẹ̀ ló pọ̀ jù ni wọ́n ti tún gbọ́dọ̀ dún ní mọ́ sí dáadáa wáyé pé ní ṣe àbúrò ló ṣe ni wọ́n tún gbọ́dọ̀ wò ó pé kó tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. So tó bá kó ní náhíyà àti tìyìn bá dà náhíyà àti àkédà rẹ̀
sẹ́mi ò fi ibi kan wùwà sí Ọlọ́run ọba, wùwà sí ìwà tí ò dá sí Ọlọ́run ọba, sẹ́mi ò jẹ́ nìkan tó ṣe pé ní ìmọ̀nù mi tó ń dínkù díẹ̀, sẹ́mi ò jẹ́ nìkan tó bá tún rí pé ní àsìkò náhíà yẹn òun tó ń da alhamdulillah, tó bá tún kù díẹ̀ káàtó kó tún tọrọ astaghfirullah, kó tún wọn náhíà pé ní bó ti wà ní gan pàápàá, ǹjẹ́ mo sì lóhun tiẹ̀ nílé ní gan, ǹjẹ́ business yìí tiẹ̀ boom sí àbí kò sá tiẹ̀ rere ń bẹ àbí àwọn rere ń bẹ, tó bá rere ń bẹ yóò sọ alhamdulillah, tí ó bá rere ń bẹ Ọlọ́run bá mọ́sá jẹ́ ká tún jẹ́ kó tún dájú báyìí lọ ní àsìkò mi. So gẹ́gẹ́ tí bí mùsùlùmí ṣe máa ń yóò wá wò pé bá ṣe wá ń di lálẹ́ yóò tún máa bí òṣèlú á máa ṣe nìyẹn, yóò mọ̀ jásí pé ní irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ rí pé òun ní sẹ́tọ́rà lórí ọjọ́ òun nìyẹn, òun rí bí control life òun nìyẹn for that day, ti pé òun kàn waste ẹ̀, pé òun rí bí ṣe istithmaru ẹ̀, òun rí bí tẹ̀rẹ̀ bẹ́ẹ̀ fún tó yẹ kí òun ṣe. Tọ́gbọ́n yẹn bá ti rí pé ní ó ti rí bí tẹ̀rẹ̀ àsìkò ẹ̀bà náà lẹ́yìn tó ti kó rí bí control time ẹ̀. So ìyẹn gẹ́gẹ́ bákan náà yóò mọ̀ ní al-istiqlal al-jayyid al-amthal lil-yawm. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn tó ṣe pé ní ó rí bí lo ọjọ́ ẹ̀ dáadáa. So irú ẹni náà lẹ́yìn tó ṣe pé yóò sì máa jẹ́ ẹni tó ṣe pé ní ọjọ́ tó lò yẹn wá jẹ́ mùsùlùmí. Dáadáa ti ń bẹ fún jabrata lórí bó ṣe lò ó. Torí pé life ọmọ ẹ̀dá ènìyàn ẹ má jẹ́ ká gbàgbé òun náà ní àsìkò ọmọ ẹ̀dá ènìyàn. Àti life ni àti ikú tá a kò ní àdánwò níwájú Ọlọ́run ọba fún ọmọ ẹ̀dá ènìyàn. Wọ́n fi ń dán wa wò ní. Ìlànà Al-Qur'an tabarakal-ladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir alladhi khalaqal mawta wal hayata. Ọba tó ṣe pé ní ó dá kíni o ikú àti ìṣẹ̀mí liyabluwakum lórí kíni torí pé kò kàn lè fi dán wa wò náà ni ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. Tàlẹ́ni náà tó ṣe pé ní yóò ṣe dáadáa, oye tí ó lo àsìkò ẹ̀ dáadáa, tí ó lo táìmù ẹ̀ dáadáa, oye tó dà tí yóò lè nígbà tó bá kú yóò fi gbà pé yóò pàdé Ọlọ́run ọba lọ́nà tó dáa. Ṣùgbọ́n tó ṣe pé ní ó kàn wò pé kíni yàtọ̀ sáà wà náà ní kásán sáà lò ó ní kí wọ́n sẹ́yìn máa plan ìrọ̀ níbẹ̀ lẹ́yìn tó ṣe pé ní ó khasara ó pòfo kọ́lọ́ má jẹ́ kí a pòfo. Torí náà gbogbo àwọn kankan tí a bára wa sọ ní ṣókí nípa ọ̀rọ̀ títí àwọn àǹfààní ó pọ̀ jaburata rántí so the more bàbá ṣe ń mójútó àsìkò wa sí tá à ń manage ẹ̀ sí tá à ń control ẹ̀ sí bẹ́ẹ̀ náà ni èyí ó mọ̀ fi rí ìsúnmọ́sọ Ọlọ́run bá sí ní ó tún mọ̀ fi rí ládàgbà àwọn ọjọ́ Ọlọ́run bá sí náà ni ó fi jásí pé ní wọ́n rí bí control life ẹ̀ sí náà ni ó tún jásí pé ní bí ṣe ń lo life yẹn ó jẹ́ life tó Ọlọ́run bá fi àlùbáríkà sí fún un. So yẹn ló fà yóò mọ̀ dá kó jásí pé ní mùsùlùmí pàtàkì jùlọ jẹ́ nìkan tó ṣe pé ní àmójútó àsìkò wa oye tí ẹlòmíì ò bá tiẹ̀ mójútó àsìkò kò gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Torí náà àwọn nǹkan tí ó mọ̀ kò tí a máa fẹ́ bára wa sọ tí a bá ti padà dé a padà máa sọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.